ẹ̀yà wá wòran mi. Àròyé kúkú níṣẹ́ ń bá ka ìgbé kíké níṣẹ́ yẹ. Odile bílédè só. Olúwa tààrà o, ara o, ti Ọ̀yún. Òpómúlérò mọ́jà lẹ́ẹ̀kan. Bílédè sún mo ti gbé kíní ọ̀hún dóde àwọn bàbá yìí ni. Olúwa tá o, ara òde, ara o, ti Ọ̀yún. Torọ́jọ́ kìíní ọjọ́ sí ní jẹ́ tí mo dákò títí. Mo dákò dé wà lé Ọ̀yún. Èṣù bàbá yín ó mú mi lóko jẹ. Mo bá kẹjọ ó dalẹ̀ ti Ọ̀yọ́. Ó dilé Aláàfin ọba. Ọmọlọ́lá yìí jẹ́ Aláàfin lẹ́jọ́ mi ẹ̀bi ni. Ó tún dalẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Mo lọ rè dákò dé wà lé Ọ̀yún. Lóde àwọn bàbá yín. Èṣù bá tún mú lóko jẹ. Mo kẹjọ ó dilé Aláàfin ọba. Ọmọlọ́lá yìí jẹ́ Aláàfin lẹ́jọ́ mi ẹ̀bi ni. Ìgbà tó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Mo dákò dé wà lé Ọ̀yún. Lóde bàbá yín mo lọ rè gbò tutù òwú. Èṣù mú mi lóko jẹ. Mo kẹjọ mi ó dọ̀yọ́lé lóde Aláàfin. Aláàfin lẹ́jọ́ mi àrẹ ni. Mo lé etí ṣe. Wọ́n ní ṣé mi ò mọ̀ pé bílédè sùn wà tá ló lò kú ló lásọ. Wọ́n ní bí òsì tàbí bẹ́sù oríṣiríṣi ìlà pamọ́ rí. Ọkùnrin ìbábọ́ra lẹ̀ ìbájọ́ ọ̀bọ. Bẹ́ẹ̀ lobìnrin ìbábọ́ra lẹ̀ ìbájọ́ òmùmọ̀dò. Ọmọ kéékèèké ìbábọ́ra lẹ̀ ìbájọ́ kété. Bí òsì tàbí bẹ́sù bàbá yín. Òpóró sọ òpó gbàjà o. Òpómúlérò mò ń bẹ lóde àwọn bàbá yìí. Ọmọ òpó tí ò gbọ́ràn tọkọjú ẹ síná. Iná tí ò gbọ́ràn tọkọjú ẹ sómi. Omi tí ò gbọ́ràn tó fi pọtí líle. Ọtí líle tí ò gbọ́ràn tó fi fọmọ líle mu. Àfọ̀njá bàbá yín lọ́mọ líle tí ò gbọ́ràn lọ́jọ́ ọjọ́ sí. Náà bá kọjú ọmọ mọ́rílé wá sógun. Ogun làfọ̀njá lọ́lọ́lọ́lọ́lọ́lọ́ bẹ́ẹ̀ tí ó dé mọ́. Tó fi tòde ìlú Ìlọrin. Òpómúlérò mo ti dóde àwọn bàbá yìí.